ló bá tán. Sẹnitọ méjì kọ̀wé fi ẹgbẹ oṣelu PDP sílẹ̀ lọ́sùn. Sẹnitọ tó ń ṣojú àwọn èèyàn ìlà oòrùn Ọ̀ṣun nílẹ̀ẹ́gbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè yìí, Sẹnitọ Francis Fádáhùnsì, àti èyí tó ń ṣojú àwọn èèyàn àárín gbùngbùn Ọ̀ṣun, Sẹnitọ Olúbíyì Fádèyí, ti kọ̀wé fi ẹgbẹ́ òṣèlú People's Democratic Party sílẹ̀ báyìí. Nínú lẹ́tà tí Fádáhùnsì kọ sí alága wọ́ọ̀dù rẹ̀ ní Òbùkùn, eléyìí tó ní déètì ọjọ́ 12 oṣù kẹfà ọdún yìí, ló ti sọ pé èdè àìyedè ojoojúmọ́ tí kò jẹ́ kí ẹgbẹ́ náà gbádùn ló fà á tí òun fi ju ọ̀ǹbùrẹ́là wọn sílẹ̀. Fádáhùnsì sọ síwájú pé látìgbà tí ìdìbò àpapọ̀ ọdún 2023 ti parí ní ìwé ìpẹ̀jọ́ lónìí lọ́la bí ẹkùn apọkọjẹ tí kò jẹ́ kí ẹgbẹ́ náà lálàáfíà. Gbogbo ìgbìyànjú láti yanjú wàhálà yìí ni kò sì so èso rere. Ní ti Sẹ́nitọ Fádèyí, ó ní bí ìjì ayé ṣe ń fi ẹgbẹ́ PDP káàkiri bí ewé ojú omi báyìí ló fà tí òun fi kọ̀wé fi ẹgbẹ́ náà sílẹ̀. Òun sì ti fi lẹ́tà òun ránṣẹ́ sí alága PDP ní wọ́ọ̀dù òun nílùú Ìlá-Ọ̀ràngún. Láti ọdún 2019 ni Sẹ́nitọ Fádáhùnsì ti wà nílé ìgbìmọ̀ asòfin àgbà, sáà kejì ló sì ń lò lọ́wọ́ báyìí. Ọdún 2023 ni wọ́n dìbò yan Fádèyí ní tiẹ̀, sáà àkọ́kọ́ rẹ̀ sì ni ó ń lò lọ́wọ́. Àwọn méjèèjì ni wọn kò tíì kéde inú ẹgbẹ́ òṣèlú tí wọ́n ń lọ.